Abdullahi yóò mọ̀mọ́ kú ọdún. Ọlámilékan ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọmọ ni. Ó kú ọdún, ó kú ọdún, mo ló sì kúyè dùn. Ó kú àṣeyẹ ni, ó kú ayẹyẹ orí kádùn. Ọmọ àníkí bèbí mo ló ṣọdún èyí, ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó, wàá gbó bí olúgbógbó tí ń gbó nílẹ̀ ayé. Ikú òjijì wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lẹ̀ ìpẹ́ lọ́lọ́run ọba. Orí gangan mọ́tàn mi wá o, ìyá rẹ ló gbé mi wá bí o. Iye Adéníkẹ́ ló gbé mi wá, bàbá rẹ̀ Abdullahi Adébájò ló ní wá kí iyọ̀ wípé òkú ọdún, olóòkú ọdún sì kú àṣeyẹ. Àyájọ́ ọjọ́ níṣàlọ́jọ́ tí mọ̀mọ́ bí ọ sílé ayé, mẹ́bí ọjọ́ àbíní ni mò ń wí o. Ọjọ́ tẹ́nìkan ò lè fẹnu ṣàlàyé ìhà tí mọ̀mọ́ dojúkọ. Abdullahi ẹni bá ní okú ni ó kú lọ́lọ́run ọba. Ìwọ ò ní kánjú kú, bẹ́ẹ̀ ni onídàmú nílé ayé tó wá. Wàá dàgbà wà dògbò, wàá bẹ́gbẹ́ pé wàá lálùyọ ni lọ́lọ́run ọba. Orí gangan Ọlámilékan ìyá rẹ̀ abiyamọ gidi ni, abiyamọ òtítọ́, abiyamọ níjọ́ ògúnlé, abiyamọ níjọ́ ògúnrọ̀. Ìyá rẹ̀ ìyá dáadáa ló pé wá bóun kọ́ máa rí ìdùnnú tí ń sọjọ́ bìlò ní wípé òkú ọdún. Ó ní ọmọládé, ọmọlówó, ọmọ nìyí, ọmọlẹ̀ ìyẹni. Ó pé wá mọ̀ kí ọ lógúnlógún. Ó ní Ọlámilékan Abdullahi ìdùnnú mi ni, ọmọ tàn mí wá o, àrídùnnú mi ni, ìfọ̀kànbalẹ̀ mi ni. Kò ní rẹ̀ ọ́, ikú òjijì kò ní pa ọ́ fún mi. Àrùn oníṣe ọ́, oníṣìṣe nílé ayé tó wá. Tó fún mi dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde. Àbùkù ọ̀wá nìkan ọ́, Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Wàá dàgbà wà dògbò nílé ayé, ikú òjijì wá nípa ọ́. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lẹ̀ ìpẹ́ láṣẹ Elédùmarè ọba ni. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni, ìwọ náà máa jèrè ara rẹ̀. Wọn ò kú ní mọ̀sáré rẹ̀. Wàá dàgbà wà dògbò nínú òwò, nínú ọ̀la ńlá, nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́run ọba. Iná wá délé àwọn bàbá rẹ̀, mẹ́bí wọ́n lọ máa bídolóye ààrẹ ẹlẹ́kùn. Àbídógún gègé orí ẹ̀dùn, òkòkò dókòrá wọn ló sùn, abániwéjọ́ yọra wọn lẹ́nu. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni, mẹ́bí wọ́n lọ́mọ ọmọ ẹni àbá fọ̀rọ̀ lọ tí ìṣẹ̀lẹ̀ rí bá jẹ́. Ṣé bí òkè tá a lè gùn gbèrè ní jí ni, mẹ́bí nínú gàdé ní àwọn bàbá rẹ̀ ni. Mẹ́bí wọ́n lọ́mọ máa hun òrójọ ẹlẹ́gàn túgèlè ìwé. Ìwọ lọ́mọ kò í mẹ́kò, ìgbà ẹ̀ ló mẹ́kò. Àbígbá tẹ́pẹ̀rẹ̀ lórí omi, kò mú kò padà. Àsúré wọnú ogun kọ́rin. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ìwọ lọ́mọ àjànàkú kọjá mo rí nǹkan fèrè nínú ilé àwọn bàbá rẹ̀. Àjànàkú ò lè kàn, ọba tó máa mẹ́rin so tí ì jẹ́. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Mẹ́bí wọ́n lọ́mọ asẹ́hùn lórí ẹrú kó kára mi. Ọmọ abéléjó ẹgbẹ̀fà sá o. Ó máa já kò já, ó máa ju kò ju, ẹni máa jẹ́ àjẹ́. Mẹ́bí wọ́n lọ́mọ akáṣọ sílẹ̀ kẹrù ó bọ̀ lọ́ṣẹ̀. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Mẹ́bí wọ́n lọ́mọ ṣùgbọ́n yùmọ̀ àná lọ́jọ́ òru káná má wà, àná tó bá wá yóò sì dẹni ẹbọra. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Abdullahi mo ló kú ọdún,
tó fún mi mo ló sì kó àṣeyẹ Ọlámilékan ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ láṣẹ l'Èdùmàrè ọba ǹjẹ́ tán bá ní ta ní nǹkan ní Wíkí Ọlátẹ̀kàn mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abdullahi tára ń fẹ́ Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.